Mo kí yín káàbọ̀ padà sórí ìkànnì mi níbi tí a ó ti ń kọ́ èdè Yorùbá, níbi tí a ti ń tún èdè Yorùbá kọ́. Lónìí, n ó máa sọ̀rọ̀ nípa abídí ọlọ́pẹ, èyí tó jẹ́ ìpìlẹ̀ nínú èdè Yorùbá, pàápàá jùlọ fún àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ wa. N ó ṣe àfihàn àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí pẹ̀lú àwọn àwòrán kí ó lè yé wa yékéyéké, pàápàá jùlọ àwọn ọmọdé kí wọ́n lè mọ gbogbo àwọn álífábẹ́ẹ̀tì wọ̀nyí pẹ̀lú àwọn àwòrán tí n ó ṣe àfihàn rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Álífábẹ́ẹ̀tì Yorùbá jẹ́ 15. A ní kọ́nsọ́náǹtì, a sì ní fáwẹ̀lì. Ẹ máa sọ tẹ̀lé mi ká lọ o. A, B, D, E, Ẹ, F, G, B, H, J, K, L, M, N, O, P, R, S, Š, T, U, W, J. Ẹ ó tún ká tẹ̀lé mi lẹ́ẹ̀kan sí o. Ẹ máa wí tẹ̀lé mi o. A, B, D, E, Ẹ, F, G, B, H, J, K, L, M, N, O, P, R, S, Š, T, U, W, J. Ẹ káre. Bí kíka abídí èdè Yorùbá bí ó ṣe lọ nìyí. N ó tún ṣe àtúpalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú slide àkọ́kọ́, 18 ni kọ́nsọ́náǹtì tí ó wà nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. The consonants are 18. A sì ní fáwẹ̀lì 7 and the vowels 7. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí wọn ní ojú fọ́nrán. Consonant 18 and the vowels 7, méje. Fáwẹ̀lì méjèèje ló lọ báyìí. A, E, Ẹ, I, O, U. Fáwẹ̀lì méje nínú èdè Yorùbá bí ó ṣe lọ nìyẹn. A ó tún máa sọ̀rọ̀ nípa fáwẹ̀lì ní ọjọ́ iwájú nítorí pé a sì ní oríṣi fáwẹ̀lì mìíràn. Ṣùgbọ́n nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá báyìí, 7 ni ó wà. Ẹ̀yà kejì fáwẹ̀lì tó wà ó dìgbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá èdè, tí a bá ń sọ̀rọ̀ nípa ohùn, àmì ohùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú èdè Yorùbá. Kọ́nsọ́náǹtì jẹ́ B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Š, T, W, J. 18. Ẹ fi sọ́kàn kí a má baà gbàgbé.
Wọ́n ṣe àtúpalẹ̀ àwọn álífábẹ́ẹ̀tì náà pẹ̀lú àwòrán báyìí gẹ́gẹ́ bí ẹ ṣe rí ní ojú fọ́nrán. Álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ A. Mo mọ̀ pé àwòrán tó wà lójú fọ́nrán yìí ó ṣe ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ ni ajá, ajá, dog, ajá, dog. B. B. Bàtà, B. Bàtà, B. Bàtà, and that is shoe, shoe. Can be any kind of shoe. Bàtà ni, tó bá ti lè jẹ́ shoe, bàtà. D. Dánfó, dánfó, and this is also bus. Call it bus in English. Yorùbá ń pè ní dánfó, pàápàá jùlọ nílùú Èkó. Dánfó. A. Èso, èso, all kinds of fruits. Ìbáà jẹ́ ọsàn, ìbáà jẹ́ mango, ìbáà jẹ́ pineapple, èso. That is the general name. Fruit, èso. Fruit, èso. Ẹyẹ, ẹyẹ. That is bird in English. Ẹyẹ, bird. Ẹyẹ, bird. Fìlà, fìlà, fìlà. That is cap, cap, cap. Fìlà, cap. Gèlè, gèlè. That is headgear. Àpẹẹrẹ irú eléyìí tó wà lórí mi yìí, ó wọ́pọ̀ láàrin àwọn obìnrin Yorùbá. Ó jẹ́ ìkan lára àwọn ẹ̀ṣọ́ obìnrin tí a fi ń ṣe ara lẹ́ṣọ̀ọ́ ní ilẹ̀ Yorùbá. Gèlè, headgear. Gbajúmọ̀, gbajúmọ̀. Gbajúmọ̀ ni ẹni tí ó gbajúgbajà láàrin àwùjọ. Famous, somebody that is famous, is known by everybody. Gbajúmọ̀, famous. That is weave, weave. Àwòrán yìí ń ṣe àfihàn ẹni tó ń hun aṣọ, weaving cloth, or ẹni tó apẹ̀rẹ̀, bí a ṣe ń hun apẹ̀rẹ̀, weave, or a ṣe ń hun àwọn ìbọ̀wọ́ àti ìbọsẹ̀, socks and gloves. So ọ̀nà tí à ń gbà ṣe àwọn nǹkan wọ̀nyí ni Yorùbá ń pè ní híhun, weaving. Ọ̀rọ̀ òyìnbó mìíràn fún híhun ni knitting. Alphabet tí ó kàn ní I. Ìlù, ìlù, drum, ìlù, drum, ìlù, drum, ìlù. J. Jagun, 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 jagun. Warrior, jagun, jagun, warrior. J. Jagun, jagun, warrior. Kìnìún, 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 and that is lion, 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 kìnìún. Labalábá, labalábá, butterfly. Labalábá, butterfly. Labalábá, butterfly. Mọ̀lẹ́bí, mọ̀lẹ́bí, that is family, family. Mọ̀lẹ́bí, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ọmọ, àbúrò ìyá, àbúrò bàbá, gbogbo ẹ̀ lápapọ̀ ni Yorùbá ń pè ní mọ̀lẹ́bí, family. Mọ̀lẹ́bí. Nọ́ọ̀sì. Nọ́ọ̀sì kì í ṣe ọ̀rọ̀ Yorùbá tààrà. Ó jẹ́ àpẹẹrẹ ọ̀rọ̀ àyálò. N ó máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àyálò ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n ní báyìí ná, ní nọ́ọ̀sì tó jẹ́ iṣẹ́ gbajúgbajà láwùjọ wa lónìí. Ní nọ́ọ̀sì. Owó, money, currencies ni Yorùbá ń pè ní owó. You can see it.
Dollar is there, euro is there, pound sterling is there, and all of them. That is money. Owó. Ọba. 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 Ọba is king. Ọba is king in Yoruba land. Ọba, king. Pa. That is field. Pa ni Yorùbá ń pè field. Pa, field. Ràkúnmí. Ràkúnmí. That is camel. Camel. You can see the picture. Camel ni Yorùbá ń pè ní ràkúnmí. Ṣíbí. Síbí. Nínú Yorùbá àjùmọ̀lò, síbí ni. Ṣùgbọ́n nínú àwọn èdè àdúgbò kan, àwọn kan máa ń pè ní ṣíbí. Ṣùgbọ́n ní Yorùbá àjùmọ̀lò, síbí. Ṣàngó. Èyí ni ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Ṣàngó. Òrìṣà tí ó máa ń lo àrá láti lè bá àwọn èèyàn jà. Ohun tí ó kàn ni tábìlì. Tábìlì. That is table. Eléyìí náà jẹ́ ọ̀rọ̀ àyálò mìíràn nínú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ àkọ́kọ́ tí mo sọ, a ó máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọjọ́ iwájú. Tábìlì, table. Ulé. Nínú Yorùbá àjùmọ̀lò, kì í bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n nínú èdè àdúgbò, fún àpẹẹrẹ àwọn ẹ̀yà Èkìtì àti Ìjẹ̀ṣà, wọ́n á máa fi bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn. Fún àpẹẹrẹ ulé, that is house. Nínú Yorùbá àjùmọ̀lò yóò jẹ́ ilé, ṣùgbọ́n nínú èdè àdúgbò Èkìtì àti Ìjẹ̀ṣà, gẹ́gẹ́ bí a ṣe rí yìí, ulé is house. Wúrà. Wúrà is gold. Wúrà is gold. Alphabet tí ó gbẹ̀yìn nínú èdè Yorùbá, nínú alphabet Yorùbá ni Y. Yàrá ìdáná. Yàrá ìdáná, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ mi bí ni ilé ìdáná, kitchen, where we cook. Nínú èdè Yorùbá, gbogbo àwọn abala nínú ilé ni à ń pè ní yàrá. Yàrá ibùsùn, yàrá ìgbàlejò, yàrá ìjẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàrá ìdáná. That is the room where you cook, and that is kitchen in English. Níbí ni wọ́n ti mẹ́nu dúró lórí fọ́nrán yìí. Wọ́n tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀ nígbà mìíràn. Ẹ ṣe ìdárayá lórí fọ́nrán yìí. Ẹ fi ìbéèrè ránṣẹ́ sí mi tí ẹ bá ní. Tí ẹ bá sì ní ọ̀rọ̀ mìíràn tí a tún lè lò yàtọ̀ fún àwọn àpẹẹrẹ tí èmi kọ síbí yìí nínú ìwádìí ti tèmi, ẹ kọ wọ́n ránṣẹ́ sí mi kí a jọ fi ìmọ̀ kún ìmọ̀, ká jọ gbé èdè wa lárugẹ. Ẹ ṣé púpọ̀. N ó tún máa rí yín. Ó dìgbà.